bàbá mi ẹ̀rù tí gbẹ́rù mi, ó wí fún mi pé kémi má ṣe bẹ̀rù nítorí tí Ọlọ́run alààyè wà pẹ̀lú mi. Èmi ò fòyà o, ìfòyà kò sí rárá o. Ọ̀gá ògo ni Ọlọ́run mi, ọba tó ní okun tó péye, ó fún mi ní okun ní tòótọ́. Ọwọ́ ọ̀tún òdodo rẹ̀ ló fi ń gbé mi ga. Ọba olùfẹ́, ọba tó fẹ́ mi, ó fẹ́ mi yéye, ìfẹ́ rẹ̀ lórí mi kò lákàwé. Ọba tó ń pa májẹ̀mú àti òdodo mọ́, èyí tí ó ti ṣe lọ́jọ́ tó ti pẹ́, ó mú wọn wá sí ìrántí, ó mú wọn wá sí ìmúṣẹ. Ọba tó fi ọwọ́ agbára pè mí jáde kúrò nínú ìpọ́njú, ọwọ́ agbára ló fi ra mí kúrò nínú oko ẹrú. Bàbá tó sọ mí dọmọ, olùbùkún, Ọlọ́run bàbá mímọ́, Olúwa Ọlọ́run tó tún wà bí, ó sọ wá dọmọ. Àánú rẹ̀ dúró, ìrètí ògo, àjíǹde àti ìyè, títí ayé láàánú rẹ̀ dúró. Bàbá tó sọ wá dọmọ sínú ogun àìdíbàjẹ́, ìyè rẹ̀ kò lábàwọ́n, ìyè rẹ̀ kò láfiwé, ìyè rẹ̀ kò lákàwé. Ọba tó sọ wá dọmọ, ìyè nìyè rẹ̀.